Kote mi lorun kin jeun ti o leran kote mi lorun kin woso aburo mi koni te mi lorun kegbe mi o bo si mi lorun kote mi lorun olohun gba fun mi o mo toro aki gbogbo ju tin wo wa nile loko lajo leyin odi nibi kibi ti olohun kadara eni kokan yin si aki wa wi pe anu olohun fokan ba olohun koni fi gbogbo wa le e ka bo soju le ise ya se tv benin bakan na e ka bo sori eto wa eto yin arojinle o ko mi o yi pada asola paro fila la paro a yi paro oruko eriola abdu semiou banousso banousso mo ben so ile la se ni gbe eyin ku le lo ta wa alejo mi ti ojo ti oni ti won ba tin so ri pe gba nko gbi alejo ni mo tun mu wa ori eto arojinle lojo ti oni olu eto eto loju le ise labin la tv ni ohun olu eto eto edun okan bakan na olotu eto akanse igbalejo awon elere nla nla loju amumo woran konaya tv won tun je oniroyin lede ti oloyibo iyan ede farase awon ni mo gba le ni yaafin e ba da ko yin fun awon ara ile won ni ekule bayi ohun na ni ya nkara ile e kabo ohun na ni ya kewona atutide aki gbogbo awon ololufe wa gbogbo patapata ni AIC tv benin Oga ti temi na ni Abiola Nazifa awon enika mo pe ni Alake la koko awon elomi na tun mo pe ni mini yeye amuludun to ati bare sori eto loni banuso na e se o ko po Olorun je o po ju be lo ko ajo ko rere ami ah ka tun mo bayi to ti a nse lo enikan loni pe ko si oro kan abi ko si nkan kan ti won bi ohun to won ni resi e fun e ba ntoju e a mo esibe eyan mu tin wa ni pari emi na mu temi a ko ba le je eko fun gbogbo oju tin wo wa na ibi ta nlo loni gangan ni wipe kini se nkan ti a ba fe ko mo da ni mo nda ni abi to olohun ni mo nse kadara se adura gba igbiyanju ko ni gbele sugbon sa toluwa ni o se ben Banuso. Naam. Owo nla le beere. Nitori gbogbo ohun ti eda o ba se ni ile aye igbiyanju lasan ni. Igbiyanju lasan lasan ni. Lawon eleyin bo français kan fi so wi pe l'homme propose Dieu dispose. A n gba le ewo ni. Sugbon t'Olorun oba ni o se. Eri. Ohun ti mo fe fayo gba be ni wi pe owo ti so re o. Gbogbo abata nda ni ile aye ta ngbiyanju kabakabakabakaba bo ba sare na lata odale ti olohun oba ti fi ase si odolo mo sare lo ni na odolo mu nibe so t'olohun oba ohun ni gbogbo kan eda kan ngbiyanju lasan ta ba mo be kile to je wi pe awa obi omo nta ba fe ko mo da ti o ba mo mu ona na nitori ta ba fe ko mo da nkankan boya adajo abi doctor abi olopa e mo pe gbogbo e ilewe ni ben ti ilewe na ba nkuna le mewa kele ti mo nje banu je fun se a igba folohun to ni abi ka gba folohun ni simi ka gba folohun ni simi kadara o se ko lai gba ka gba folohun ni simi Banuso. Naam. Abi balage lo agogo si di olohun osan gangan olapen ba won olohun pupo be ba ti gba kadara e gba kodo keyin owo yin ni be gbogbo e da tin ba tin be ni ile aye yi ko mo ni amona ko si mo ni imoni imoni wa yi o se koko nitori bo ba n sare to n so bi pe o wu mi ko mo mi te lo si ilewe ko pari ko lo ko je dokita ko je sowo sowo ko je gbogbo yi ni e odolomu gbogbo eyan aba ti wa ohun ti aba mo se ka mo fi siwaju olohun oba nitori ibi to ti gbe duro ti olohun oba o tun le mo tayo e mo se lawon ore mi toju ti wa lero lo beeni iwo le mo gba le o wi pe ohun mi ko mo mi je dokita ko mo e wa sise dokita na ko mo ti pari osu kan ninu e ko ja si ba mi abi pe ko sise dokita na ko mo pada re lere owo aye ayan mo mo sowo sowo ni
iwo baba wa ni e bo n ba papo da on gboro re ni ti o ropo to ise tailor lohun yan layo o di dandan ko mo na ko se tailor yo mo le ni kabakaba ko le ba ama wa ri ka ni wi pe won se won ama wa ri ka ni wi pe a kini sere gba yin la ma sa re ile baba donu gbo to wa je wi pe awon eni bi to n lo ba ni awon eni ti o se e lore gangan ni won ma so fun e wi pe awon eni ohun ni se e leri n pe kini o gba fọlọhun leri n pe kini o duo ti ọlọhun leri n pe kini imani e okun to won se ti won ba ti gba fọlọhun yo gba fun tọlọhun da na ni ka fi mo gbadura wi pe ọlọhun ko kun wa ni imani baba ti gba imani o gba kodo kẹyin aye eni o nitori na imani wa iba yo se koko ọlọhun o ko gbianju ka gbianju papa n gba mi imo wu wa lokan pe ko mo wa se doctor ko mo wa je soso ko mo wa se gba to si je wi pe kadara mi lo mo na yan fi wale aye eri inu okunkun la wa wa inu okunkun la wa wa awon ma wa gbe bi bayi a ma dajo fo olohun oba npe o si wu mi olohun orin pe mo pe bi manu orin pe mo se gba orin pe mo sawo to si je ka ni wi pe ona ti o n fe ko mo ni lo eyi ona anu ni ki sona to le se lanfani ki sona ti e ona ti olohun oba yan fun omo papa julo anu ti ta ba je obi dada ta ba mo kiyesi omo ati ile bayi lati mo fu asi mu to mo ba le je ta ba ti ri bi pe ka mo fowu omo se yona ilewe ko mo ni pabo bolu na lohun o gba laye ise tailor abi ko mo dede mo mu iya hun ko mo diri abi ko dede mo mu irinse ko mo sawon kan na le risirisi bi ko ba te ti je npe ri ona yen na ni o wa se fi sile ko seun to ba wu latokan wa iwo to je obi gidi ni wipe kini ko gbaradi ko si olojojo omo na lati le fi ri ihun ti nfe beni e seun ibi tin lo ti a fi ta fi oro yin ti ni pe kini asiko esi danwo la wa yi idanwo lo dun yi beni awon elomi lo danwo lolokan jokan elomi o koja yara kan se kan beni esi meji la si reti o koja abi o koja kini eko wo le ni lati ko awa ti omo wa koja abi awa to mo wa koja kini ka se ni soki fekan tele na le kun o ba si siwaju se ba mo si seyin bo ba gba o gba na ni so ohun ti mo fe fayo nbe ni won ba soki awon obi ni mo fe ba wiju e ma fi awon omo sile lo si ibi tan ti fe gbo idanwo esi idanwo eyin na ni ke tele won debe bo ba wu yin ke mu won lowo bo ba wu yin kan joko sile ke lo re gbo ke wa so fun won pe o bayi lo se je o to ba wa si wa je bakan na na ni te wi pe koko wole iwo obi ko ri ba se fe ko ri ba se fe iwo ni ko ti mo se wa si fo mo wi pe looto mo gbianju mo pe bi manu lati fi fun e lowo nje omo papa ko wu ko hun na ko short nitori ohun na gbanu ojo ohun na gbanu ehun ohun na gbanu gbogbo e fi lo e ri iwo lo ma so fun omo wi pe ko wu mi ko je be fun e ko si wo na amo bo se wu olohun oba niyan ati be lati nku awon omo wa ni nkan dada ni tan ba fi wa dagba se wu awon eko be mo fi tele won dagba debi wi pe ko ni si pe bi nkan die ba ti sele bayi o fe mo lo se wa die pe bawo lo se je ka bi ka mo fe tu se olohun oba wu iwo ni ko fowo awon omo mo binu olohun oba lo ni ko ri be fun awa omo ta tu wa pada gba na ayimoye ninu awon omo to je wipe ajo lodanwo yen ni ayimoye to je pe ajo gbaradi fun danwo yen ayimoye ta fe gbo isin na loni ni si to gba to si je wipe o ti se be dada iwo to te wa laye to te fe gbo isin danwo na to kokko mo dupe emi tin be na eri kokko mo dupe emi tin be leri be ka fowo awon omo wa lori suwu lopolopo bi won ba gba bayi la nlo aye nitori olohun ba papa ni baba ri hun tin dun ni ninu ka mo mo tete Aso. Ta mo fi dunu han pupo. Baba si tun ri hun titun ba ninu je ka tun mo po ninu alhamdulillah. Eri, hun ti mo fe fara ba gba be nibe ni si ni wi pe gbogbo bi o ba se je, awo bi ni ka se kini, ka se po bo leri awon omo wa ki won ma ba sorun. E seun, won ni o tan lenu, o ku ni ku. Tete do mi, jo mi ta mo pade yin ori ayo, ko ni han le eni kankan wa. Oro le ti gbo latenu iya afin yeye amuludun yen. Opolopo eko, opolopo oro, opolopo hun ti a le tele ti ifokan ba lo fi ba wa nitori won ni pe ti a ba ni pe ajupaju sele fọlọhun o ni awon kankan ta mo se ti gbolohun ta nso yen
yo fi mo je ti wa beni ta ba la jupa ju tele fun olohun won le n to ba jupa ju tele fun olohun ko ni jogun ofo beni elomi tumo e si bi pe en to ba ti gba fun olohun gbogbo n to fe ni o mo ri rara o en to ba jupa ju tele fun olohun gbogbo n to olohun ba ti se o godo mo mo pe odo e lo ti wa beni to ba ti mo jupa ju tele odo e lo ti wa beni o pada si beni elomi mo tumo si pe ton ba ti kirun gbogbo n to fe abi ton ba ti lo church gbogbo ton fe lohun mo ri rara o abajupa ju ese ele fun olohun gbogbo adanwoye eyikeyi gbogbo idunu eyikeyi a mo pe olohun lo se beni a mo ba te wa olohun olohun ni gbogbo e a mo olohun ni gbogbo e beni na ah gege bi alaye te se gege bi oro ta mu wa wi pe se n ta ba fe ni olohun mo se ni abi to olohun ni mo se n ta mu wa ni alaye ohun ni e ni pe kini gege be se wi mo gbe ohun te mo fi te wi pe kini to olohun ni mo se beni ko si ba se se ko si n ta se olori kan fini kini o fini kini o ni ise olohun oba ko se nikan to ye beni awa ma ridi ni ko se nikan to ye lo fini gbogbo awon oniye mi wo firi firi na ri beni tan ba ri tan ni araye iba ti mu won lo olohun won laye o fini pe eje ka mo tan ra wa gbogbo alafa abi oni pastor abi awon oni bile ti won nkan firi firi ni won ri firi firi eri won ori tan igba mi e dodo mo bayi ni yun si mo dun igba mi e de be ibo mi ni baba o mo gba beni gbogbo e gbogbo ada pada sodo olohun to olohun ba se ohun lo se beni gbogbo idi tan lo wa kilo mo mi fe je kini gbogbo omo mi awon ti lo wa de ada mo se ji so fun pe omo yi omo nla ni beni yo pada je olori ile de yi o wa nbi se mi kan si anything to je oga mechanic n to bi si n fe koda ge bi pase owo na gbogbo a mo fe beni o si pada da igba ni o ni adura to n gba leri omo ire ti wo sa ko ni e ire oga lulu sa gbogbo yen o ye ko ti ye wa wi pe n tolorun ba fe ohun ni o se mo wa pada si ibi kini ibi idanwo odun yi ta n gbo start gbo won esi kan ta si n gbo mi lowo lowo kini ka se esi meji na la re ti bi mo se wi esi pe mo gba abi mi n gba gbogbo ana la wa nu e ko lorun je ki a gbo esi ayo amen gbogbo esi ke ta ba gbo ka wo owo ta na ka wo wahala omo na omo mi wa ole ni omo to ba sori ta ri pe ole lo se ta wa ri pe ko gba o ye ka ti mo pe ole to se lo je ki o se kini ko mo gba omo mi wa gbogbo wahala lo se e gba olukan fun le o tun le mo je ole to se lo mu je be akoko olohun o ti to ko ti to ni omo mi wa ko sun loru ko sun losan won gba olukan fun le olukan lewe owo ta wa lana sibe sibe pabolo ja se to ba ri be ka ri pe tolohun lo pada se kini lo pada se ka mo pe tolohun ni o se ko si nta se ko si nta elomi wa n ti o fe ko mo da ko lo da o nfe ko mo di doctor omo lo gba ba na nkigbe gẹgẹ bi akoko nkigbe ye ba na lo tun lo gba o wa di gbogbo teni ilu moka o dolowo di gbogbo e o la do to n gba se bi adajo lo fe ko se gbogbo eyan o ye ka le mo pe tolohun ni mo se ile ise ase tv benin e pe wa sori numero yi 98 88 80 80 e pe olotu eto arojile sori 97 64 27 77 aki gbogbo eyin te nte te nwo te to fi han wa wi pe awon ri eto te ti fun wa ni gbolohun kan si keje owo ni tan lowo gbogbo wa o ina o ni tan owo wa iya wa yeye gbogbo amolulu o kopo e ti enu ba ti ba mo mu ibere kan wa tele wi pe enikan ni pe ko si ti o bi ohun ko si ti ti tohun o mo npa e tohun o ni face ko si ti o bi ohun tohun o ni face e iru esi olo e ka fe ntan alapo mo na na fe ti bi e ohun to mo na ni won si pa lo bi e lo fi le ya anfani ati face fun e seun awon tono vid mi ni mo wuyuyuyuyu agba ofifo ehn lede yoruba ohun to mo ni mo fe bi e lo fe fi di gaga esi rere to fe fun jade alapo mo beni gbogbo eyin ti ba ni pe ko si n ti won bi ohun to won ni face ka so fun pe won bi ni n to mo ni ti wa bi ni n ti o mo inu awon alaye mo inu won ni o wa beni fun die iya fi ori eto ti oni ti eni ba da gbe fa awon alaye to pe pataki lowo ba lawura bi adupe lowo gbogbo awon ololufe wa ni ase tv benin alake la koko a lo ti kuko ta won ko pelu ase ati iyanda olohun inu ayo bayi ohun na la fe fi yi si inu ayo na la o tun mo bu oyin pelu ogo olohun o di gba kan na e seun a tun mo ri yin ba e seun na mo o ko mi o yi pada eriola abdul semiou banousso banousso mo be so ile da se ni gbe ikule lo ta wa o tun di ojo mi ojo re o di gba